So ìtara yìí ló fi lọ ń kéde yìí pé wọ́n máa pàlí yín no remedy, no excuse, kò sí ẹ̀bẹ̀, ẹ gbọ́dọ̀ kú 40 days for ẹ máa kà lọ. Ṣùgbọ́n Ọlọ́run ìró bẹ́nìyàn ti ń rò. Ayé rẹ̀ á dá lọ́dún yìí o. My thoughts. Ayé rẹ̀ máa dá lọ́dún yìí o. Ẹ wo ọkùnrin yìí ọba ìlú Nínéfè. Look at this king of Nineveh. Ó bá lọ kéde. Now went to proclaim. Kí la fi lè wá ojú Ọlọ́run? What can we use to seek for the face of God? Ọ̀tọ̀ ni kí a mú ẹran ká fi ṣe sacrifice. For you to take an animal for sacrifice, different. Ọ̀tọ̀ ni ká ra ráìsì. For us to buy rice. Ọ̀tọ̀ ni ká ra iṣu, ká ra gbogbo nǹkan èlò ọbẹ̀ jollof rice, iyán, àmàlà, fùfú. Sacrifice kan làwọn yẹn. For us to buy tuber of yam, ingredients, and any other food material. This is another set of sacrifice. Ṣùgbọ́n ìfẹ́ ara ẹni rúbọ ìyẹn gan ni o gbọ́dọ̀ jẹun. And for using yourself as a sacrifice Ọ̀kan for nínú you not to eat. O gbọ́dọ̀ jẹun. You must not eat. Ọba yìí ti wá wò pé kí la lè ṣe tá a bá ní ká máa pẹran báyìí ká máa ṣe ẹ jẹ́ kí àwa gan ká fẹ́ra wa fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ nínú ìwé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. kí ẹ̀yin kó fẹ́ra yín fún Ọlọ́run lé ẹbọ ààyè. ẹbọ náà rèé o. This is the sacrifice. Nígbà tí o mọ̀ tó lóúnjẹ ilé, nígbà tí o mọ̀ tẹ́bi ń pa ọ́, ṣùgbọ́n o fi oúnjẹ ẹlòmíì tẹ́bà, ó bò mọ́ bẹ́ẹ̀, ẹlòmíì ṣe jọ̀lọ́ọ̀fù, ó bò mọ́ bẹ́ẹ̀, ẹlòmíì ti ro àmàlà, ó gbé tó ń bá dé lálẹ́, òun náà pè ní ẹbọ ààyè mímọ́. When you have food to eat but you cannot eat it, you prepare the food and preserve it. This is called a living sacrifice. Ọba yìí ní ẹnikẹ́ni ẹranko ò gbọ́dọ̀ jẹ, màálù ò gbọ́dọ̀ jẹ, ẹjẹ́ awọ́ ojú. Even the livestock, the cattle, the eggs and flock must not eat. Let leave everything and seek for the face of God. Nígbà tí ọba yìí kéde lóòótọ́, gbogbo ìlú wọ́n dẹ̀ gbà, gbogbo ìlú lórí ti Ọlọ́run. Ǹjẹ́ Ọlọ́run lè kéde lockdown ní Nàìjíríà kan dáhùn? Can God proclaim lockdown in our country? And we hear this. Ọlọ́run ní láti àárọ̀ èní ò títí dáago 9 alẹ́ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde. Ta ló máa dá ọ lóhùn? And God said from tomorrow, this morning till evening, nobody should go out. Can anybody obey this? We proclaim. Mi rò pé irú ẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ní Nàìjíríà. I don't think such has ever happened in our country. Bẹ́ẹ̀ ibi tí ẹ̀ ń bọ̀rọ̀ Nàìjíríà yìí lọ, ó ti máa ṣẹlẹ̀. And the way we are going, Babaláwo á gbà àwẹ̀. the Abalis will fast. Ìṣe àwẹ̀ kárí mi. It is not for eye service. Mùsùlùmí á gbà àwẹ̀. We fast. It's not the one I say remain 3. Kìrìsìtẹ́nì á gbà àwẹ̀. Christians will fast. Nítorí ẹ bá ń retí ire ní orílẹ̀-èdè, ọwọ́ Ọlọ́run ló wà. Kí la fi lè wá ojú Ọlọ́run nítorí a ti ṣẹ̀ Ọlọ́run. If you are expecting good in our country, they are all in the hand of God. What can we do to seek for the face of God? Ọba Nínéfè rẹ̀ àwẹ̀. Kì í tún ṣe bẹ́ẹ̀ nìkan. Ẹ wo ọba yìí, ó kú lórí ìtẹ́, ó lọ mú ewúrú, eérú, ó fi kun ojú, ó bọ́ adé lẹ̀, ó bọ́ aṣọ ìgúnwàlẹ̀, ó wá fi ewúrú kúnra, ó wá sùn sínú erukuru ká. Ọ̀rọ̀ náà sì dé ọ̀dọ̀ ọba Nínéfè. Ó dé ọ̀dọ̀ ọba Nínéfè. Ó sì dìde kúrò lórí ìtẹ́ rẹ̀. Ó dìde lórí ìtẹ́ rẹ̀. Ó sì bọ́ aṣọ ìgúnwà rẹ̀ kúrò lára rẹ̀. Ó bọ́ aṣọ ìgúnwà kúrò lára rẹ̀. Ó sì daṣọ ọ̀fọ̀ bóra. Ó daṣọ ọ̀fọ̀ bóra. Ó sì jókòó nínú eérú. Irun abonírun. Ṣùgbọ́n nítorí Ọlọ́run ní má fi abẹ kan orí ẹ, má tọ́ irùngbọ̀n rẹ fún ọdún 4. And God told me not to touch my hair with razor or cut my beard for good 4 years. Ọlọ́run ní kí n fi ya fọ́tò. Àwọn míì ní sílé, wọ́n ní sílé. Àwọn kan fi ń gbàdúrà, àtàn fi kọ́lé. Some have this photograph at home. Some use it for prayer. Used to build their house. Ìrúbọ ni. It is the sacrifice.
Ó tí ẹ bá ń gbọ́ ìtọ́ni, If you can listen to the directive, ìyanu á ṣẹlẹ̀. definitely your miracle will follow. Ṣùgbọ́n ó máa ń nira. But always difficult. Ó gbọ́dọ̀ ní yín lára láti ṣe. This must not be difficult for us to do. Iṣẹ́ tí Ọlọ́run bá ní kó ṣe. Whatever God asks us to do, Ara iṣẹ́ wòlíì ni. it's a part of prophetic prayer. Orílẹ̀-èdè ṣe rí. Just as our country is, Tí wọ́n bá gbóhùn wòlíì. if they could listen to the voice of prophet, Nàìjíríà ṣe tóbi tó. as big as Nigeria is, Ọlọ́run máa yí padà. God will change our country. Solution wà lọ́wọ́ Ọlọ́run. The solution is the hand of God. Ṣùgbọ́n ìjà àwọn èèyàn lè tẹ̀lé. But can people follow it? Ẹ̀yin tó ń wá ṣọ́ọ̀ṣì. You coming to church, Ìwọ̀nba ohun tí ẹ gbà ò lè fi rí ìyanu mọ̀ ní tí n bá kọ́ the yín. little one you will receive from me is what you used to see miracle. Ìyókù ẹ̀ dáhùn. And the rest you never mind. N tó wù ọ́. What you like. Kí lẹ fẹ́ gbà ń bẹ̀? What will you get from this? Náà ní àdẹ́tẹ̀. Laman, the lepers, Ó lóun fẹ́ wòsàn. seeking for healing. Èlísà ní kó lọ wẹ̀ lómi nígbà méje. And Elisha asked him to go and wash himself Ah. 7 times. Ó lóun ò lè ṣe yẹn o. And he said he cannot do this. Omi burúkú yẹn. This bad water. Ó lóun bínú lọ lé. He left for home angrily. Àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ ní What the prophet told you. wàá sì rí i pé ara rẹ̀ padà bọ̀ sípò. And you see that you shall be made whole. Àwọn ènìyàn ò fẹ́ mọ̀. People again, Ọdún lẹ fẹ́ máa ṣe. you just like to celebrate, Ìkórè. harvest. Tán máa mú aṣọ. We should take clothes Ẹlẹ́gbẹ́jẹgbẹ́. from society by society A kó sórí kó sọ́rùn. and series of makeup Inú wọn a máa dùn. and be so glad. Ewu wà ń bẹ́ẹ̀. No, there's danger in this. Ọba Níléfè. King of Nineveh, Ẹ wá wo ẹsẹ̀ kẹwàá orí kẹta. chapter 3, verse 10. Ọlọ́run sì rí ìṣe wọn pé wọ́n yí padà Wọ́n yí padà. kúrò ní ọ̀nà ibi wọn. Ọlọ́run sì. Ronúpìwàdà ibi tí òun ti wí pé òun ó ṣe sí wọn. Òun Ọlọ́run kò náà sì ṣe mọ́. wá. A lè fi ààwẹ̀. A lè fi yí Ọlọ́run padà. Kó ṣe ọ lóore. We can use fasting to change God to be kind with you. Kò sí ẹnikẹ́ni There is no one tó fẹ́ máa pàṣẹ. that like to decree, Ó fẹ́ máa sọ̀rọ̀ àṣẹ. like to say the word of authoritarian. Ó gbọ́dọ̀ ní ìṣẹ́ra lóríṣiríṣiríṣiríṣi ní gbogbo ọ̀nà. It must have a series of self. Pẹ̀ tó wà. Do you know you can deny yourself from bathing? Tó bá ti wẹ̀ lénìí. When you bath today, Ó dọjọ́ mẹ́rin kó o tó fomi sára. after 4 days you bath before you bath again. Ǹjẹ́ o tún lè ṣe yẹn? Can you even do that? Òrùrù dẹ̀ máa mú. And will weather be so hot? Kí ló ṣe ṣe? How will you do it? O gbọ́dọ̀ run pákó. You must not O shoot gbọ́dọ̀ lo stick. brush. You must not O apply gbọ́dọ̀ paste. jẹun. You must not eat. O tún gbọ́dọ̀ sọ̀rọ̀. You must not talk. O dẹ̀ gbọ́dọ̀ gbàdúrà. And you must not pray. Sáàdìnú ẹ̀ síbẹ̀. Just remain there. Ọlọ́run wà. There is God. Àwọn mìíràn àwọn CAC lápapọ̀ wọ́n ń dárúkọ ìsọjí mo ní à. Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ìsọjí? Àdúrà ló máa léwájú. Ẹ̀rọ kankan máa ṣe wàwùwà kẹ́ máa fò sókè. Ẹ̀ ń tara yín. Àdúrà gbọ́dọ̀ rinlẹ̀ bí ìgbà tó ń fẹ́ ṣe bíríìjì. Wàá gbá páìpù yẹn látòkè. Wàá gbá odindi páìpù mẹ́rin. Á rinlẹ̀ kó tó gbé ilé lè dúró. Tó bá ṣe bẹ́ẹ̀ á wó lulẹ̀. CSC say, oh, we are talking about revival. Forgotten there must be prayer first. There must be fervent prayer. It's just like want to Kí make CAC a tó lè bẹ̀rẹ̀ ìsọjí tí gbogbo yín retí àdúrà gbọ́dọ̀ kọ́kọ́ di ọdún kan. expecting there must be prayer for 1 year. Àdúrà oríṣiríṣi pẹ̀lú ìtọ́ni. Series of prayer with the directive of God. Àdúrà tó jẹ́ pé bí àwọn aláṣẹ gan bá rí ó dàbí ilé ìrọ̀nà pa wèrè láwọn ará yìí o. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ dáhùn bọ́ nìyẹn. The prayer that can make the people of authority to say this is not a prayer but it's a foolishness. Kò sí ẹni máa fẹ́ ìfẹ́ Ọlọ́run tí ẹ máa yàtọ̀ láàrin gbogbo ènìyàn.
And when you try to do the will of God, your own will be so different from others. Wọ́n á pè ọ́ ní oríṣiríṣi orúkọ olóògùn, bẹ́sí bíbù. And people will call you different type of name and say you are so fetish and diabolical. I even call you Beelzebub. Àwọn èèyàn fẹ́ para Júù. People are about to kill the Jews. Mordecai bá lọ sọ fún Ẹ́sítérì. Now Mordecai went to tell Esther, Lọ wọlé ààwẹ̀ o. go in for fasting. Èmi náà pe àwọn Júù tí ń bá rí àmà gba ààwẹ̀ nítorí wọ́n ti dá ọjọ́. For they have appointed the day to kill. Ààwẹ̀ yìí ló bá ìmọ̀ Amánì jẹ́. And this is the fasting that destroyed the plot of Haman. Kí ló lè bá ìmọ̀ àwọn ẹ̀mí òkùnkùn jẹ́ lórílẹ̀‐èdè? What can destroy the plot of evil spirit in our country? The revival is what we are practicing. Àìmọye ọdún ni àwọn baba ńlá wa fi gba àdúrà ní ọdún náà láti nǹkan bíi 1914, 1915, 1916, 1917, 1918. Wọ́n ní àwọn ń fẹ́ ìsọjí irú ti ìṣe àwọn àpọ́stólì láì lo oògùn. Wọ́n bẹ̀rẹ̀ sí ń gbà á, wọ́n ń gbà á. Nígbà tí ò sáàwẹ̀ ń bẹ̀, Ọlọ́run wa lọ gbé Babalá dìde ní Èrìò Èkìtì. Kò gbààwẹ̀ rí, àwọn bàbá yìí dẹ̀ ti ń gbààwẹ̀, ìsọjí wọn rí nǹkan kan, ṣùgbọ́n òun Ọlọ́run wa lọ pé lọ gbààwẹ̀, ìtọ́ni wàá rí pé màá fara hàn. Ìgbà tó gbààwẹ̀ ọjọ́ 6, ìgbà tó dòru ọjọ́ 6 ló ṣe wá rí ẹni bá sọ̀rọ̀. Kò rí rí, kò jọ ìran bàbá ẹ̀, kò jọ ènìyàn rẹ̀. Àwọn ogun ọ̀run bẹ́ẹ̀ sì ń sọ fún un tí ó mọ̀ kán tó bí bàbá ẹ̀, wọ́n ń kọ́ un tó máa ṣẹlẹ̀ ní àkókò yìí, wọ́n sọ fún nínú ìrere. Ibẹ̀ ló ti wá mọ̀ pé Ọlọ́run ni. After the age of 24, God revealed with him, and God said to go have a encounter with him. After we had a 6-day fasting, God then revealed to him in a way never expected, and began to tell him a lot of mysteries. A lè fi ààwẹ̀ yìí Ọlọ́run padà kó bẹ̀rẹ̀ sí ṣe rere. We can use fasting to turn God. Ààwẹ̀ òtítọ́ ni ó. A truth fasting. Kì í ṣe tìgbéraga. It's not the one of pride. Kì í ṣe kárí ọ. It's not for people to see you. Bẹ́ẹ̀ lómi bá délé bá la máa sọ, ó mọ̀ pé ààwẹ̀ la wà látàárọ̀. When some people go back home and begin to say we are fasting. Mo wo ìsọyín mi ò rí yín, àá ti lọ pátápátá. Ta ló sọ pé ààwẹ̀ àjíǹde là ń gbà? Ó ti bà ààwẹ̀ jẹ́, ó ti bàjẹ́. You don't tell people what you have passed through. You don't need to tell people because it starts Ó bá approaching. forí gbági kicks ìṣógun ẹlẹ́sẹ̀ nítorí Ọlọ́run, ó gbọ́dọ̀ sọ fẹ́nikẹ́ni. Whatever you pass through because of God, you must not tell anybody. Ohun tó ojú Mósè rí lórí òkè, kì í ṣe iná nìkan lórí. Iná nìkan kọ́ ni Mósè rí. Àwọn ohun tó rí kó tó rí iná, Bíbélì ò kọ́ nítorí káwọn èèyàn má bàa lọ máa ṣe bẹ́ẹ̀. What Moses saw at the mount is not only the fire saw at the mount, a lot of things he saw and experienced. The Bible cannot tell it all. Tó bá wo ibi tó ń pè lókè Sínáì yìí, When you see where they call Mount Sinai, tó bá ní o fẹ́ rìn pé kò gún dókè, tó bá gbéra láago 6 alẹ́, aago 6 ìdájí ló tó dórí òkè. at the Mount Sinai, if you want to start at 6 p.m., you get there at 6 a.m. So àwọn kan ti gbé kẹ́tẹ́kẹ́tẹ́ síbẹ̀ tó jẹ́ pé tó bá ní o fẹ́ gùn, òun ló máa gbé ọ, a máa gbé ọ lọ, a máa gbé ọ lọ. Tó bá rí bẹ́ẹ̀ títí dè ní ojú iná yẹn, iná tó ń jó lókè ó wà ń bẹ́ẹ̀ dè ní, tó wà mọ̀ pé iná jó níbí. That Agbára signs Ọlọ́run. which the fire burnt up to 2 days. We can. Àwọn ènìyàn wọ́n ń wádìí Ọlọ́run. Ṣùgbọ́n ṣe wà láàfin ọba tó, Despite she was in the palace, ó ṣe ní ọlá tó, despite how honorable she ó was, gbàgbé oúnjẹ she forgot about food nítorí àwọn ènìyàn rẹ̀.
because of people. Kà á Ẹ́sítérì. Òhárí. Lọ. pé àwọn Júù tí a lè rí ní Ṣùṣánì jọ. Lọ pé àwọn Júù tí a bá lè rí ní Ṣùṣánì jọ. Kí ẹ̀yin sì máa gbààwẹ̀. Ẹ gbààwẹ̀ fún mi.